àgọ́ nílé o. kí ló wá ṣe. ẹjọ́ torí arábìnrin tó ṣẹ̀wọ́ bí náà láìpẹ́ òun náà ni mo ṣe wà torí pé lóde ayé gbogbo èèyàn ló ṣe pé wọ́n ti ń sọ̀rọ̀ rẹ̀ ó dẹ̀ ti jẹ́ nǹkan tó ṣe pé ó ti ń fa ìdùn ọkàn fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn kò lè sùn wọn kò lè wo ìdí abájọ tí mo ṣe wá nìyẹn pé kẹ́ẹ̀jọ kẹ́ bá lè yọ̀ǹda ẹ̀ fún mi kájọ máa padà sóde ayé. látìgbà tá a ti gbà á wọlé ló ti ń sinmi ní òkan àyè Elédùmarè. ẹ bá ń mú jáde kí n dẹ̀ máa kájọ máa lọ padà káwọn èèyàn bá lè máa dunnú nígbà tá a bá jọ padà sóde ayé. a lè yọ̀ǹda rẹ̀ nítorí pé ẹni tó bá ti wọlé kò sí àǹfààní fún láti jáde nítorí kíni a ní ìgbàgbọ́ pé ó ti parí iṣẹ́ rẹ̀ lóde ayé. padà máa lọ sọ fún wọn ní ilé ayé pé kán máa dunnú gẹ́gẹ́ bí àwọn agẹ́rẹ́ ṣe ń dunnú bí yìí nítorí pé a mú ẹni rere lọ ṣáájú bí. iṣẹ́ rere tó ṣe nílé ayé òun ló gbé wọ ọ̀run rere tó wà báyìí. sọ fún àwọn ayé pé kán lọ máa dunnú. ọba Elédùmarè ó ti gbà sí afẹ́fẹ́ rere ìyẹn náà níbí yìí máa lọ. ó ní agbára o. a mú ẹni rere lọ ṣáájú bí. Continue to rest in perfect peace. Allwell Adémọ́lá Ẹniọbánkẹ́.